Hi, good morning, good afternoon, and good evening to you. That depends on where you are watching me from right now. God bless you and welcome once again to this platform. This is where we do update on things that is going as well, those that are available on the internet space. We come here, we update you of those things. So thank you for joining us once again. You know, recently the issue of Akpotiuri has been causing a lot of things on the internet space, especially when Oriyomi Hamsat dealt with issues that relate to Akpotiuri. And since then, a lot of people have been talking about it. Yes, we are still on the matter presently. Now, there is a particular video of a particular Islamic cleric, Ani Saki to be precise, and they said that man as a Muslim, Muslim cleric also having Akpotiuri. And when that video surfaced on the internet screen, a lot of people reacted to that particular video. Now the man has come to reveal the exact thing of what actually happened, why he was having that Akpotiuri. So we are going to listen to the depth of revelation about how that Akpotiuri come to being. Being a Muslim, is that appropriate for a Muslim cleric to also have Akpotiuri in the mosque or where they are praying? So these are the things you are going to hear in this particular video. And also after that, we are going to hear again from Adabasioni. You know, Adabasioni have been talking also about this Akpotiuri. So he said something recently about why people are against Oriyomi Hamsat, and why is it that people don't usually follow the truth most of the time. So these are the two videos I'll be giving to you for you to see in this particular. So let us go there and listen to all these things. God bless you. I'll be back. Àwọn èèyàn wa lè ṣí nítorí pé ohun tó ń pè ní ẹ̀rí àṣírí ọlọ́run ni. Tó àṣírí ọlọ́run ni a lè ṣí pé wá wò níbi tó wà òun náà ni ìgbàgbọ́ rẹ. Báyìí ni mo fẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì Ṣakilọmọ́wá Rescue Mission, àwa wà gẹ́gẹ́ bí iṣẹ́ tí a lọ kọ́ nípa pé tí a bá rí ọ̀rọ̀ kan tó bá ń jà rìnrìn, a gbọ́dọ̀ gbìyànjú láti ṣèwádìí ni. Àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn kìrìsìtẹ́nì nínú wa tí wọ́n ń ṣe ẹ̀rí, wọ́n mọ̀ ń ṣe lóòótọ́. Àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, kò ní jẹ́ níùsì fáwa jọ́nálìsì pé mùsùlùmí lọ jímọ̀, kò ní jẹ́ bẹ̀. Kò sì ní jẹ́ níùsì níùsì fún wa wípé kìrìsìtẹ́nì lọ sí church. Ṣùgbọ́n ohun tí ọmọ jẹ́ controversy, tí ọmọ dá wàhálà àbí rògbòdìyàn sílẹ̀, ni aláǹfààní láti pé kí àwọn bàbá kún bá wa tẹ̀ mọ́lẹ̀ sí gẹ́gẹ́ bí ẹ ṣe ń gbọ́ wa. Ní àtàrọ, ẹ bá mi dárúkọ yín àti orúkọ ìjọ yín, sà. Orúkọ mi ni Sheikh Waliyi Lai Muhammad Yusuf Ajagunbalẹ̀, bàbá ìmọ́lẹ̀. Orúkọ ìjọba ni Allahu Nur Kuwatula Neja, tá a wà ní Baraki Òkè Odò ní ìlú Ṣákí. Bóyá ètò kan ni ẹ ṣe ní àìpẹ́ yìí, ọbọ̀ sí orí ayélujára, àwọn èèyàn wò káàkiri, wọ́n wá ń béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan. Èyí ló fà á tí àwa fi wá sí ọ̀dọ̀ yín níbí. Nínú àwọn ìbéèrè tí wọ́n ń bi wá, tí wọ́n sì ń béèrè tí ò yí àwọn èèyàn. So tí a wá wò pé tá a bá dọ́dọ̀ yín, ó ṣeé ṣe kí ó clear sí gbogbo ayé. Ìbéèrè àkọ́kọ́ tí wọ́n ń bi àwọn èèyàn léèrè ni wípé nílùú wo ni àáfàá yìí wà? Èní nìyẹn. Èyí ló fà á tá a fi ní kẹ́ ẹ kọ́kọ́ dárúkọ yín àti ìlú tí ẹ wà. So ẹlẹ́ẹ̀kejì nínú ìbéèrè tí wọ́n ń béèrè ni wípé
ni aye bi ti won tin se eto yi se musulumi ati kristeni ni won jo nse eto papo ni ti won jo nse ijosin ni won nse ni abi ijo kan ni won je e ni pe se esin ni won loto ni abi ijo ni won je sa e seun alhamdulillah so ni aye ta wa nbi kristeni o si pelu wa musulumi ni wa musulumi si ni baba mi musulumi ni ya mi gbogbo awa ti a jo wa ninu aye yi ta gbadua so musulumi ni wa ko si kristeni laarin wa ni otito awon kristeni ma wa ti a ba n se prayer o lawon de kan ta ma n se prayer ta ba n se prayer yen ale moju ni o le wa ngba mi ojo meje o le wa ngba mi ojo marun o le wa ngba mi ojo meta ohun ka yohun to ba je ninu adua kristeni le wa nitori pe awa o lo odo won ohun lo wa sodo wa ni to si n wa sodo wa ni pe ami adua wa ni won wa wa bi pe siru yi na tun le wa lodo musulumi nitori bi pe iyalenu ni ja si fun won bi pe a se ayeye odun eri controversy wa po laarin ilu o ye ko ri be idi to fi ya ko ri be ni pe eyi to sele yi ko sele ri musulumi ke o ni eriri emi ti mo joko yi mi o lo church ri mi si lo waju woli kan lo se nkan kan mo wa pelu olohun mi ni a n sadua pelu awon omo iyawo mi awon omo kewo mi atawon omo lebi ti n gbe pelu mi la n sadua a ni ran kan lo siru yi awa n gbadua nigba to di ago meta osan ni on the 14th and the 15th August 2022 ni jona lohun ni ago meta osan agbegbe ta wa yi oju ojo yi pada o yo color yellow o tun se die o tun yi si color mi awon ope olohun kini sele awon waju lohun ari pe bi agbegbe ojo se ori na lori ama arin ta wa yi o yi po si color mi se ja si pe agbegbe ta wa yi rainbow color lo n change si a wa lori adua na ati mangari tan asokale mangari ase wa sifa asokale a lo jeun a pada sori aye bi ta ma se prayer a tun bere adua pada ni ago meji laale nigba to di 12:45 a wa lori adua atagun yi de to po gan to mile ti gbogbo awon giyin to won ti won mi gidigidi lori apata ta wa na ni ta n gbadua pelu awon ti mo wiun awon omo mi awon iyawo mi atawon molebi mi ti n be pelu mi lawon aburu abi awon to n kose to n gbe lodo mi to ba ti lo to ma n de to la n se prayer wa lo jeje nigba ti o to bi 12:45 ni dede bi ta koli si leyin mi yi ari eda kan nbe o duro pelu imole aso to wo white ti gbogbo aso ohun ko fun mene mene bi glass nigba ti alanfa ni pe ta lo wa nbe lagbaja ta jo dun bi ta ni o si nbi won lagbaja wa ta medu ta ni o si nbi ta wa le ni to dun nbe hun eya ja alanfa ni ati lo wo mo mu touch lowo njo na mo tan si kini hun touch yen jo ni ti le tolorun awa sokale ni ale 12:45 oru awa sokale latori oke yi asokale igbo die si ni bi igbo die ni gbogbo bi ta nlo yi nikan lo mo ni bi ta kole si igbo ni igbo ni so awa sokale gba ta dede bi okuta to wa ni waju yi so a ri pe nkan yi koja bi asero iberu bojo mu onkaluku ama ni ifi okan pe to olohun okuku yi o to ara gbodo mo eni to wa duro yi ati se pe an bi ojo ti pe o se wa je pe loni lenikan wa duro o wa se nkan kan ni abibo o nigba ta sumo debi okuta un ari pe eni yen tu ibori to fi bori o tu le bayi o se na fila meji nibi to tin se na fila yen akoko adua nwo o tu se na fila le keje o joko ataya ni a wa sumo be tan awa na wa joko ataya un e ja ma pe allah ta n pe lo ara n pe allah ta n pe yen lohun na n ba wa wi koda o tun ka alaju ti wa lo alawo titi eni yen oka alaraju ti wa lo nigba ta wa kunle ni waju e to na se tin pe alawo yen akeri to to wa bo abeya o si awo tun re o si yo qur'an jade
o si gbe Quran na le mi lowo laani isaju perete a ri eda na mo ohun to fa ihun ti won pe ni eri ti gbogbo ilu pariwo le lori nu so won gbodo pariwo ko siru e laarin musulumi leyin ko siru e laarin musulumi wa ara yi mi o lo church mo ti so saju mi si toju bobo kubo mi o si wa wa ku wa kan leyin pe emi sa gbadura pe Olorun ati gbogbo awon ti wa nba mi gbadura awon sanu won tori pe awa e foru sun eh sa se Qur'ani ti eniyan mu wa yen sa se ina ni eko ile fun ni abi ewo wi pe aye bi teniyan wa le tori re ko aye yen sa ebe se so aye ti eniyan de si ohun la ko ile le lori ninu ile yen la wa gbe Qur'ani yen si to wa ti nbe nbe so okay Qur'ani yen ni oda gege bi eri tawun yen mo ohun lo wa nu pa apatako kan bayi ti won gbe jade ni josi e seun Quran yan la gbe sinu patako yen so as a proof ta ka wa mu dani bayi aka mu bayi pe to ohun ni o gege bi en to loye to ri ori gba lodo Olorun Olorun si ni en ti o ba ti dupe ana eh o le gba mi to awa dupe pe o se wa lori asi mo tun mo ore to se wa awa se le yen lojo awa gbe sibe to ba je pe loti to oro re ni ko si le pare titi aye gbogbo ohun ta ba tun bere lodun ise fun wa o so idi ojo eyo kan on the 16 ti a mu jade to da ariwo le laarin ilu nu eyi ta si se yi ni nje eleketa akoko ta se 2022 a se ni 2023 ariwo yen o po amele ta se yi ariwo n po e seun sir se dede ojo ti eri eniyan le fi sori pe mo gbe jade e seun abeyin le kan wo pe to ba di ojo bayi ka mo gbe jade sir dede ojo ti a gba alejo yan to si fi eto yen le wa lowo ni dede ojo ti a ko jade un sir gege bi ibere ti emi tun wo pe o se se kawon eyan pada mo bere leta ni pe se gege bi Qur'ani ti e wi yen se titi aye odi oni ni abi titi aye atijo bi pe ti Qur'ani iru Qur'ani yen to je pe boya emo o le je bi ti won fowo ko abi eyi ti won fi paper ko lasiko yi sa e seun la ka yin oni baje Qur'ani yi Qur'ani atijo ni Qur'ani atijo ni to nje titi atijo atijo ni tin tumo si wi pe ti o ba ti di ojo yen epo e Qur'an o le jade pada mo no Qur'an wa pelu wa ko lobi kankan sugbon pe a fe ko jade e kan un lodun na ni so odun yen ina le yi ti o gba area le o lo gba ori yen se to ba ti je pe boya ti o ba tin di odun yen sa si awon eyan le lanfani lati pe boya won wa bi ti Qur'an yen wa baya ti se sisin ni o je sisin ni abi won o kan ri demarcation kini yen sa e seun to ba ti to akoko ti a gbe jade awon eyan wa le si nitori pe ohun to n pe ni eri asiri Olorun ni to asiri Olorun ni a le si pe wa wo nibi to wa won na ni igbagbo re pe bayi ni mo fe e seun sir ninu awon comment ti eni ti o send kini e tawon yen comment sabere enikan ko sibe mo ro pe boya ohun lanfani lati mo wa bi enikan wa ko wi pe o salaye ge be se so yi enikan comment pada sibe wi pe mi bi won ni leyin titi anabi pe ko ni si pe boya enikan o de ti o tun so wi pe Olorun mu nkan kan wa fun ohun mo fe ke ba salere yen sa e seun gbogbo eni to ba ni ko tun si ara mi t'Olorun le da pe oba alara ni arapo lodo re pe enikan ba ni Olorun won tun le dara mi o n tohun go si re ni o arapo lodo Olorun to le da arapo lodo Olorun to le da to si ja pe won ti oba mi ba se ko se mistake se e pe ayin gba ta ne bi ti lo ko tun le mu nkan mi wa eyi ye wa na lojo da controversy le ba se wi opo eyan ni pe a iro ni o oko yen pe yin ni won ke ntan won ni o oko yen pe yo ba level ni o so Olorun eyin o le fe tan sin okay o wa rorun nisi ki gbogbo Nigeria ti won fe ma soro nisi ki wa pe ogun na mo ni debi yun pe a mo le fi ori gbe pe gbogbo agbaye ki wa paro pe nkan ti o si o wa ki paro pe o ti o si
owa nitori kan le wa pe ah ohun lo ti di sheu ohun lo ti di yin ni rara o bo se ri ni mo wi yen eh ni ibere ipari ni wi pe ah gege bi se ni pe Quran ni te so pe wo Christianity ri debi pe ti e se Christianity abi nkan kan se imisi kan lo misi yin lemi wi pe ti e ba ti fe se eto yen be pe ke mo se gege bi awon keribu se ma se ni abi eyin le kan robe abawin eyan kan le fi fe fi josa ah ni afijo kankan ah ni afisun bi pe en gba ta won lagbaja nse bayi ka wa na ma se bayi awa ni awo wi pe to ba ti to date ti kini yan wa ka ma fi ami yan ka ma fi se idupe iru nisin lati on the 15 lati on the 14 ninu ilu yi ladugo ta wa wa yi ojo nro nbi ko da daarin ilu oro ni 15 ko daarin ilu oro ni 16 yen ko tu daarin ilu lati on the 16 yen ko wa duro titi do ni tojo yan ro to je pojo ti ro ti pe wo ba ta wa se n pariwo laarin ilu pojo oro ojo nro nbi so iru ayajo gba ti nkan yen tin sumo a nri ami e to ba wa nbi ni jo odun yin gangan to ba fe boni olohun mara loku oye ko ri pe ami han lo ti to ami olohun se ni kesi ami ogun kesi se teshu ni apere imole olohun otito han o wa rorun o pe ah e mo ri lo to sugban gba kesi dandan to ra nabi ni o pe ka fi ile koko pe omo eyan kan lati wa gba pe ohun ti mo mu dani yi ororun en to ba ni ko si ara ara po lodo olohun ti mo da nitori pe dida ti olohun da wa o yato oto sira won iha to olohun ko da emi o yato si ta elomi iha to tu ko da elomi eya to si telomi na so iha tolorun ko si on kaluku ototo na ni gbogbo ti wi nisin oro run felomi ti o gbo yo pe be ni o si ra lomi yo pe oni tuma kini kan ni so kasa fi gbogbo idajo on kaluku si waju olorun e ko olorun lo mo otito ati otito atododo oba ti oni fi gba kan bo kan nu o ti mo dede o nronu wa o si mo alabosi ninu wa o si meni to mo dododo ti tun si jamba nbe Yeah. Good morning. Good morning. Good afternoon. Good evening. Ni gbogbo bi daba ti nwo mi. E ka bo sori to adaba si oni multimedia concept. Adaba si oni television. Yeah. Just 5 minutes or 3 minutes. Aye gba kan la ma wa lori social media la ma le 1 hour 2 hours amad an she program no awa da ba di verse oro to make sense awa ka won yan ke ronu le lori ke naroji le lori akan ma so ni won ba ni ta ba le so ni won ba aye gba kan la ma lo 2 hours 3 hours amad an she program ni lori ndo aye de pe a she yen mo en to ba ni oro to make sense lati so to ni message to make sense lati give ko ni ma lo 1 hour 2 hours lori kini kini n ba kan so a ma pa le lori comment section dear e jo ti olohun gbogbo en te ba ti wa lori program yen ti network yen ba wa okay ke ma ke e ba ki mo pe en gbo mi to lo da ko network bi ti mo wa yin se ba ko ba ko but network yen ba wa okay e ma je ki ma mo so mo ki gbogbo yen te wo yin padapa ti adaba soni lori ko mi ya ti mo bo se n lo e na ko la ko sha nu gbogbo wa ni ko la ko sha nu gbogbo wa ni nibo ni mo lo ko fe moro mi bere na ibi ti mo lo ko fe moro mi bere ohun ni pe se Alhaji Hamzat Oriyomi se nkan ti won se se won help awon alapoti erin ni abi won se ka fun won God bless you prince Idri Olaniyi you are welcome to my program se Alhaji Oriyomi nkan ti won se laarin awon ileri yen nkan to wa ku yen se won help come on stop se won help awon ileri ni abi won se ka fa awon ileri because ta ba ni pe ka mu otete kuro ka so oto laarin gbogbo laarin ara wa a ri pe ohun ti o ro mo nkan ti won pe ni apoti eri yi is getting too much and it has been getting to a stain
si awon ta pada wa ni Kerubu ati Serafu mi o fe se program much lori kini ni e mo bo ba di se ba di bo soro awon ki se mama e mo mi o de ki ko we sile nkan ta ba e mo it starts the reason it starts the purpose about the jade a o ki je record de jade ro ti mo fe so yi ka ni pe e fe so wa fi gbewo ore TikTok ni ko ba le ma fun mi gift yen okan mi. But Facebook, you have to make velocity to talk about my pan bloggers come my baby to the call my call to buy a little me or a joy bunny. She in Conti Alaji Hamzat only your mission. She in Conto Danny. I've been got you that. Fawa la potieri. For me, in Conto Danny. Can a Muslim when you mean this? Baby, I'm on criticize. No. I was killed by the seller for you now. I want me Arawa. So I want the monkoti alebu unko iti fa sa ani Kerubu ati Serafu. Now, being Alhaji Lori Omigbe akoti eri wa sibe yen, o je ka mo wi pe ko nse gbogbo akoti eri lori awon kan wa to je pe iro ni gege bi ti won gbe ti baba yen gbe lo sibe yen. Ohun na ni mo fe to imole si. Gege bi iyi ti baba yen gbe lo sibe nisin ti Alhaji Hamzat to handle program yen o je ka mo wi pe there are a lot of akoti eri ti ko ri to je pe iro ni rubbish lo wa nbe. E wo ru ti baba yen sin eni to wa soro fun wa e wo ru ti baba yen sin a ri pe baba yen fun re ko lo la akoti eri yen ko lo se fun eni to se fun ohun lo se wa pe lati wa ma ka nkan to wa ninu wala. I want to want them not put here to get me Mose. All on the full air of Simose. I put here a little one in what put here Jama Jamula and your loan at Mose. Now, Nancy, I put here in Nancy. Oh, Sheba buy a full day. Talk me, cause he let go of full day or talk me. Sibe. Oh, she long while before. Not to walk with Cotton for a quit nearly on his own. Let's call the space space. It has some things has to be cancelled in Egbe Kerubu ati Serafu. Lori ti mo ni se lati jawon eyan ti pe mi latun lo si awon president awon kankan. Yes, looto government ni ke anybody lo le si esin gege bi awon christiani ani esin ti wa muslimi ni esin ti won onisese ni esin ti won sugbon nkan to ba di fe ma fa alebu ninu esin ta johnson awa fura wa la ma tete je ka mo e ja ajo jade e je omo yin o jagba fo on ka so wa le re pe e roju ole e omu. Iru baba yen kini baba yen no fe wa what is the purpose of that eri to mo tun mu e ti won gbe wa sinu li e to je wa be interpret emi bi le pa laji ori yomi ti na light eyin te prelelere pe you should enter yourself awon kan wa ti won tin fi kini ise ohun ti o dara eyowo ko ninu yin epo ni won nilu ale come on take them out before it get to state gbogbo wa lara. Owo yun ni mo ri gbogbo owo gbogbo nkan e try yo e ten ta fa ten pori ara ye try gan o sugbon gbogbo en to nowo bi si mi o ma down si yin ni 33,000 times latara yin atara omo yin gbogbo be se pe ori mi be fe kori fun mi a di be fe yin na tomo te bi tara yin e mo lowo yin gan e try o la mo ma gbe ad e wa le pe e ra fun o e ra fun ke dakun eni to le para ti ko le pa emi e so pori e ti buru danu an bosi e le pa nkan kan a fait dire moko la balabe yen eh so an pe kan ni kemi esu emi o da bi pe were wa lori e kilo kan ti e pelu pele mi wa ni church agbala Gabriel iwo so pe ele awon gospel work n gbele mi so emi olohun ti ninu CAC ara awon ote ori buruku te n se ninu Kerubu yin na lo ti fe gbe wo church oni church bayi. Iwo kemi esu emi da idio to wa njade ohun so pe elemi lo si inu emi ni church agbala Gabriel so elemi o ki lo si inu emi ninu CAC emi o ki lo won o wa senu pe ile peye o ko yojojojo lo si alaso pe pon oni doti olorun oni lara aboshi eda kemi esu emi olofo bo je jade lojo kini ana niyan nigba tawon eyan kan gbe video buruku nipa mi o mo nkan ti o de loju o be si ni jade adabasi oni yo adabasi oni mo wa wu e o ri pe mi mo kan wu e mo pe mo fun elesi
awon ko ni fun elesire kemi esu emi olosi oniranu onipatarun onipada gigan alaye ta olosi onidoti e sha lara agbala gebre kini problem e pele lemi lo lori oke ni church agbala gebre se lemi o le lo ni church agbala gebre elemi o le lo si ni abela emi o le so kale ni cac ko ba won soro o wa go against won lori social media ipele mi lori oke ni church agbala gebre e ba awon kerubu lo ni e ko ba gbo wa sori internet ori e ti daru eyi te gbo wa sori internet lati jojo ta ba yin so ba yin so ba yin so te ko ti o gbo te gbo on ko lo fa buku si lara bayi o yo eti gi oju ara yin to ju wa ni kerubu jo tun lo joju wa agbala gebre oniranu oloshi onidoti oponu alaye lada obirin gbogbo ore gbo ma da si lori social media pati we dara yin e kokun loko nle were boy kemi esu emi e ba mi court e fun were alaye baje obirin oniranu oponu eleleya ole kilo kun pa agbala gebre agbala gebre elebi gwan church agbala gebre to wa to wa so pe ele abi to ngo against won o ngo against emi to wa ni church agbala gebre lori buruku emi to so won din la ninu agbala yen emi to ngo adura to nlaju afoju tawon eyan awon to gba isun wobe ti won ri mu ladada o tun lara pele mi gori oke nbe lori buruku ara e church ti yin tele mi elemi ogoro abi eyan oniranu alaye tayi kemi esu emi oniranu oponu obirin alaye rada alaye baje obirin ojo kidi ana we ko gbe video ko jade pe mo wa nibi kan oro ti o ti o ni be oro ti o confirm won no bere si internet o bere si ni soro mi laida o bere bi pe adaba ni shrine o adaba ni shrine o e wa wo shrine can you imagine o ko wa nibi baje igbaye e ti baje en ti igbaye ba ti baje na lo ma wa adiba te yan eleleni je olori buruku iran yin kan o sori re now ohun to fa to fi lara agbala gebre niyan elemi lo kilo ko e pelu elemi lo ni church agbala gebre.